Ẹ kú òwúrọ̀, ẹ kúrò lẹ́ẹ̀kan sí. Ìkànnì JigiAlara náà lẹ ṣì wà. Ilé tí a ti ń sọ ìtàn pẹ̀lú ẹ̀mí, tí à ń ròyìn bí àkọọ́lẹ̀ ìtàn, níbi tí ìgbóhùnsáfẹ́fẹ́ dàbí àṣà ilé, tí a sì sọ ààbọ̀ jíjẹ́ di àtúnbí eré àgbéléwò, pẹ̀lú ìmísí Odùduwà nínú gbogbo ọ̀rọ̀ tí ó bá ti ẹnu wa jáde. JigiAlara nìkan ló lè fọwọ́ sọ̀yà bẹ́ẹ̀. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ gidigidi fún bí ẹ ti ṣe ń bá wa lọ, bí ẹ ti ṣe ń bá wa jọ ní gbogbo ìgbà. Ṣé mọ̀ pé àwọn bàbá wa bọ̀ wọ́n pa òwe. Wọ́n ní bí a bá fẹ́ mọ ibi tí à ń lọ, tá a sì fẹ́ mọ ẹni tí a bá pè lálábàárìn, ó yẹ ká wo ọ̀gángọ́ òpópó ojú ọ̀nà tá a fẹ́ gbà débi tá à ń lọ ni. Èmi ọmọ yín náà ni o, Ade Omo Ade OmoBankole, ọmọ ìjìrẹ́ ará ìṣokùn, wíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ṣáẹ̀, láti South Shore ní Chicago, lórí pẹpẹ JigiAlara Kerinlelogun. Ẹ jẹ́ ká wọ inú ìtàn náà lọ. Lónìí, Ààrẹ Donald Trump kéde pé Amẹ́ríkà ti ràn wá lọ́wọ́ pẹ̀lú àwọn ohun ìjà olóró èyí tá à ń pè ní dírónù ọlọ́gbọ́n, intelligent drone, sí Nàìjíríà láti lè bá a kojú àwọn ikọ̀ tá à ń pè ní Boko Haram. Ìpinnu yìí wáyé lẹ́yìn ìjìnlẹ̀ ìpànìyàn ní Borno tí ó gba ọ̀pọ̀ ẹ̀mí lọ. Àwọn amòfin ní pé ìbáṣepọ̀ láàrin àwọn àti orílẹ̀-èdè Amẹ́ríkà yìí ó lè jẹ́ kí ìjàkadì padà sí rere lórí ikọ̀ Boko Haram. Ṣùgbọ́n àwọn olóṣèlú ń ṣe ìbéèrè pé kí ni Nàìjíríà yóò fi san padà fún ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tàbí fún Amẹ́ríkà. Ṣé gbogbo aṣáàlà mọ̀ pé bù fún mi bù fún ọ lọ̀pọ̀lọ̀ ń ké lódò. Ẹni tó bá ní kó gba nǹkan lọ́fẹ̀ẹ́ pé o ò nílò láti mú nǹkan wá, àsìkò tí yóò nílò rẹ ò tíì tó ni o. Nítorí náà wọ́n ní ká ṣọ́ra láti gbóore ọ̀fẹ́, nítorí wípé ẹ̀dẹ̀ a máa wà nínú ẹ̀. Àwọn apá àrẹwá, àwọn yẹn ń sọ wípé ìrànlọ́wọ́ yìí ó yẹ kó ti dé tipẹ́tipẹ́, ṣùgbọ́n inú wọn dùn pé ìrànlọ́wọ́ náà ń bọ̀. Ṣé àwọn pé ní báwo bàtà, òun ni ó mọ ibi tí ó ti ń ta wọn lẹ́sẹ̀. Àwọn míì bẹ̀rù pé agbára òkè òkun ó lè mú ìjà tuntun wá, tí ẹni bá lóun máa bá ẹ dá sí ìjà ilé rẹ, nígbà tó bá dá sí tó bá lọ tán, kí ló wọ̀n tí ó ṣẹlẹ̀? Ó dàbí ogun tó wà láàrin Iran àti Amẹ́ríkà àti Israel. Wọ́n ti dá ogun ọ̀hún lẹ̀ báyìí. Ṣùgbọ́n àwọn olówó ń jẹ̀rora yìí jù. Ibi tẹ́ni ní méjì bá ti jà kó kọbẹ̀, òun ni ó forí gbá o. Àwọn kórókó tá a wá ń sọ̀rọ̀ yìí, àwa ọmọ Nàìjíríà ni. Ìyẹn ni àwọn ẹlòmíín ṣe ń sọ wípé ìrànlọ́wọ́ yìí ó tún lè ṣí ọ̀nà ìjà míì sílẹ̀. Ṣùgbọ́n àwọn jàjàǹgbà fún ara jàfẹ́tọ̀ ọmọ làkejì, àwọn yẹn sọ wípé kíjọba ṣàlàyé gbogbo àdéhùn ní kíkún, kó bá jẹ́ wípé èyí tó ń fún aráàlú gbọ́, èyí tí wọ́n kàn fẹ́ ká gbọ́ ni. À ń láti mọ kúlẹ̀kúlẹ̀ àdéhùn tó wà láàrin orílẹ̀-èdè Amẹ́ríkà àti Nàìjíríà kó tó di wípé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà lè fi àwọn ohun ìjà yìí ránṣẹ́. Gẹ́gẹ́ bá a sì ṣe mọ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, deal maker ni. Kí ló wà nínú díìlì, nínú àdéhùn yìí? Òun ni àwọn aráàlú fẹ́ mọ̀, táwọn jàǹgbà afárá ń béèrè pé à ń láti mọ eléyìí o. Nítorí pé kó mi má lọ ti ẹ̀yìn wọ ìgbín ní ẹnu. Nítorí wípé Nàìjíríà ó jẹ́ ọ̀kan gbòógì ní ilẹ̀ Áfíríkà àti lágbàáyé tó jẹ́ wípé tí wàhálà àbí rúdurùdu bá ṣẹlẹ̀ sí, kò sẹ́ni tí ò ní kàn. Ìyẹn ni àwọn amòye àgbáyé nípa ọ̀rọ̀ òṣèlú àti ọ̀rọ̀ ogun
àtọ̀rọ̀ àlàáfíà tí wọ́n ń sọ. Ìbéèrè wa ń bẹ o, ṣé ohun ìjà tuntun tí wọ́n fi ránṣẹ́ yìí kì í ṣe àwọn ẹropílẹ́ẹ̀nì tí èèyàn máa ń fò, ṣùgbọ́n èyí tí wọ́n lè máa tukọ̀ ẹ̀ láti ibìkan sí ibìkan ni? Ṣé èròjà yìí ṣé yóò mú ìtura wá ni, àbí ìkìlọ̀ ń bẹ nínú ẹ̀ gẹ́gẹ́ bá ti ṣe ń bá ọ̀rọ̀ bọ̀? Ẹni tí kò bá mọ ibi tí òjò ti bẹ̀rẹ̀ kò lè mọ ibi tí ó ti parí o. Ẹ̀yin ará mi nílé, kí ni èrò yín nípa ìbáṣepọ̀ tuntun yìí tí ń bẹ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti Amẹ́ríkà? Kí lẹ sì rò wípé àbájáde ẹ̀ lè jẹ́? Ṣé ìrọ̀rùn ni, àbí ìkìlọ̀, àbí ìwú tuntun, ohun tí yóò kàn wá lóminú jáde ni yóò jẹ́? Ẹ ṣeun tí ẹ tún fi àkókò lẹ̀ fún wa lónìí. A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́ ẹ bá a forúkọ sí ìkànnì wa, ìkànnì JigiAlara. Ẹ bá wa dá sí, ẹ fi èròǹgbà yín lẹ̀ ní abala àríwísí. Ẹ bá wa pín, kí ẹ sì bá wa tẹ bẹ́ẹ̀lì, ìyẹn agogo ìkìlọ̀ tàbí agogo ìrántí nígbàkúgbà tá a bá gbé àwọn ìròyìn wa jáde. Bí n ṣe máa ń sọ, ṣé ó ń dùn mọ́ yín? Ó ń dùn mẹ́mi o. Ìkànnì JigiAlara. Ó dìgbà. Ade Omo Ade OmoBankole. Ìwòyí ọ̀la ẹ tún gbóhùn wa. Ìkànnì JigiAlara Kerinlelogun, bàbá gbogbo.